dúpẹ́ fún Ọlọ́run, ọba ńlá, ọba tó ní gbogbo wa, ọba tó dá wa, ọba tó já sí pé bó bá pa wá lánàá kó tó dè ní kò sí ta fẹ́ ṣe fún Ọlọ́run. Ọba náà lọba tó já sí pé lọ́hùn kúdùrà, ọba tó ní agbára lórí gbogbo alágbára, ọba tó ní àṣẹ lórí gbogbo aláṣẹ, ọba tó ní ògo lórí gbogbo ológo, ọba tó já sí pé bẹ́ẹ̀ bá lọ wájú tẹ́ ẹ bá lọ sẹ́yìn, kò sẹ́ni tó ní, kò sẹ́ni tó lágbára, kò sẹ́ni tó ní ipò tó ju Ọlọ́run náà lọ. Abẹ́tí tó fi fún Ọlọ́run náà, àtọrọ kí àtọrọ gẹ̀ fún ọ̀gá wa, oníṣẹ́ ńlá wa ànábì wa Mahama, Ọlọ́ba wa kí ànábì Ọlọ́ba wa gẹ̀ ànábì wa Mahama, Ọlọ́ba àgbà fún àwọn tó gbà fún ànábì wa Mahama títí di ọjọ́ ẹ̀sán. A kì í kábọ̀ sórí àkọ́tún ètò ẹ̀dìdì ẹ̀jísàrì 2022. Masha Allah. A kì í kábọ̀ padà sórí ètò yín ọba tó ní ká lọ lọ́dún tó kọjá. Ta sọ pé a ṣe máa sàlámẹ́tì ọlọ́run tó wá ní káwa àtẹ̀yìn ká tún máa bẹ láyé lónìí, ká tún máa sọ pé màràhàbá ń bí káyà àárọ̀ mọ́dọ́. Wọ́lá wọ́lá wọ́lá. Màràhàbá ń bí káyà àárọ̀ mọ́dọ́. Màràhàbá ń bí káyà àárọ̀ mọ́dọ́. Màràhàbá ń bí káyà àárọ̀ mọ́dọ́. A dúpẹ́ fún Ọlọ́run náà torí pé láti ọdún tó kọjá títí fi òní. Àìmọye nǹkan ló ti ṣẹlẹ̀, àìmọye òjò ló ti rọ̀, tilẹ̀ sì ti fà mọ́. Àmọ́ Ọlọ́run tó wá ní kí èmi àtẹ̀yìn náà ká ní àǹfààní ká sì máa bẹ láyé. Kí tó yẹ kó yẹ wá ju pé ká dúpẹ́ fún Ọlọ́run. Ọlọ́run ò àjà ọpẹ́. Ọjọ́jọ́pọ̀ nínú àwọn àfa àgbà. Ó lè lámà náà zọrí tú àyà àti ìgbìdá àyà àti ìlànì àyà àti wàlẹ̀ àmúdù ìlànì ìlànì àyà àti wàlẹ̀ àmúdù ìlànì. Ó ní tí mo bá wo ìgbésí ayé mi níbi tí mo ti bẹ̀rẹ̀ lánàá, wọn náà ro àná rẹ, ro ìjẹta rẹ, ro ìjẹ erin rẹ, ro ìjà àárún rẹ. Ṣé o bá wa lámọ̀nà sọ̀rí tu àyà àti tí mo bá ronú síbi ìṣe ń bàbọ̀ látàná síwájú kó tó dè mí? Tí mo wá pàápọ̀ tàná àti tèmi, mo wá pàápọ̀ mọ́ra wọn. Ó ní kò sí tó yẹ mí àbá. Àfọ́pẹ́. Àfọ́pẹ́. Sọ adúpẹ́ fún Ọlọ́run náà, Ọlọ́run kí o gba ọpẹ́ wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀, lórí sí orí ẹ̀sìn àwà yìí. Òun náà ní iléeṣẹ́ wa NTA Channel 10, the station for excellence pẹ̀lú Usama's communications. A tún ti dé bí a ṣe ń dé pẹ̀lú àrà ọ̀tún àrà eléyébíyé tí a máa ń gbé dé ní gbogbo ìgbà. Masha Allah, àrà ń bára. Wọ́n bá ní ta lọ bá àrà. Tí ọba tàwọn owó lálára àrà fún ní àrà dá. Usama's communications lábẹ̀ darí bàbá wa. Láti tájú dín. Káyọ̀dé Usama's. Alára ni wá. Ọba tó wá ń fún wa dá àmọ́ lóore. Ọlọ́run gbàrà lọ́wọ́ wa. Àmì so adúpẹ́ náà Ọlọ́run kí o gba ọpẹ́ wa kó sì gba ẹ̀yìn wa. Lọ́dún tí a tún wà yìí pẹ̀lú ògùn Ọlọ́run, ẹ túmọ̀ gbádùn wa gẹ́gẹ́ bí ẹ ṣe ń gbádùn wa látàná. Gbogbo àwọn ètò láti làálẹ̀ lóríṣiríṣiríṣiríṣiríṣiríṣi tí gbogbo wa náà tá a sì gbádùn rẹ̀. Torí pé lánàá tẹ́lẹ̀ láti ẹ̀ kọ́kọ́ wò pa. Ramadan náà wà lẹ́ni àbí kò ní wà. Àmọ́ pẹ̀lú ògùn Ọlọ́run ó ti kúrò ní yóò wà. Ó ti bẹ̀rẹ̀ náà ni. So ẹ sọ fẹ́ ni tí ò bá ti gbọ́ wípé àwẹ́ wà lé ní o. Ọlọ́run pẹ̀lú ògùn Ọlọ́run nínú tí a tó ṣe pàtàkì kí a tètè mọ̀. Òun náà ni pé NTA Ramadan lecture wa, which is very important and very key. Inshallah, that's going to come up when. Tomorrow, inshallah, lọ́la òde yìí ọjọ́ Sunday pẹ̀lú ògbólọ́dọ̀ Ọlọ́run láago mẹ́sàn-án àti bẹ̀rẹ̀. Àwọn oníwàásí wa ti dé, àwọn èèyàn jàǹkẹ̀jàǹkẹ̀, àwọn èèyàn rabandẹ̀rabandẹ̀, àwọn èèyàn pàtàkì, àwọn èèyàn ńláńláńláńlá lọ́kàn òjọ̀kan, wọ́n ti bẹ̀rẹ̀. And this year is going to have a very, very unique and a very, very special program. Nítorí pé nínú tí ọ̀gá wa ta ti pòpọ̀ sọ́tún, ta ti pòpọ̀ sósì. Lọ́dún ìyọ̀hún náà ni pé ẹ̀kọ́ra àwọn èèyàn afẹ́ fún wọn ní empowerment. Masha Allah. Torí pé ẹlòmíì àìsí nǹkan kan lọ́wọ́ rẹ̀ ní aláàjì nígbà tí ò sí nǹkan tó ń ṣe ni. Ṣùgbọ́n a ti wá ṣètò pé kódà owó tó bí márùn-ún tá a tún máa empower àwọn èèyàn. Tá a gbá àwọn
as usual, we have to ask a question and answer. That's the way we learn to answer. So, what? You know about why? Lati ago mesa aro ni olakoni eja. Masha Allah. Sunday, Masha Allah. April 4th, Masha Allah. When did you go to the Masha Allah. I to this is the people who are down in Parapata. Ah, that link of Colombo, any to me, any to Lagara, any to Niashe, any to you, Corona, like we know, to repair by Agara and Nick of his use for Asia. You are sharing, but you can see another. So, I do follow to Kuala or Luri to Parapata Lini. I do bow your watching day. What about it? Hey, what a is a cool boy, inshallah. Ejika, Joe, Jacasho, Cadupello, Duba, what you were, I know
wọ́n ní kí ètò náà kí ó máa lọ síwájú. Àkẹ́ àgbẹ̀ látọ̀dọ̀ gbogbo àwọn èèyàn wa pátápátá látòkè nílẹ̀. Látọ̀dọ̀ bàbá wa tí wọ́n jẹ́ the chairman CEO Standard Insurance Consultant Limited. Bákan náà tí wọ́n jẹ́ aláṣẹ àtòlùdarí Signature Global Royal Real Estate. Masha Allah, bàbá wa Dr. Ahmed Olani Ben Salahuddin. Masha Allah. A dúpẹ́ lọ́wọ́ bàbá púpọ̀ púpọ̀ púpọ̀. Bàbá yìí náà ni sanwó yín. Láti lè dúró ti Ọlọ́run. Torí pàwọ́ akọ́lẹ̀ dúró ti Ọlọ́run. So we need to appreciate you. Akòrí ọ̀rọ̀ mo náà ni pé jazakumu lọ́hù khaira jazaha. Bákan náà bàbá wa ààrẹ mùsùlùmí fún gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Dr. Abdulgani Kọ́láwọlé Alaka, adúpẹ́ lọ́wọ́ àwọn náà. So bákan náà adúpẹ́ lọ́wọ́ bàbá wa tí wọ́n jẹ́ bàbá àdínì fún gbogbo etí ọ̀sà pátápátá bàbá wa Alhaji Kin Bakari, adúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà adúpẹ́ lọ́wọ́ bàbá wa Alehu Chai, adúpẹ́ lọ́wọ́ bàbá wa Alhaji Tajuddin Olúgbòdégbòdégbòdégbòdé. Adúpẹ́ lọ́wọ́ wọn, we really appreciate you, we say very big thank you to you. Nínú àwọn bàbá wa tó já sí pé lọ́dún tó kọjá ló dá sọ nìyẹn pé mélòó ti tó ti ṣẹlẹ̀. So nínú àwọn èèyàn wa tí Ọlọ́run mú sọ́dọ̀ lọ́dún tó kọjá, we have His Royal Majesty the Olówòrò of Owóró Kingdom, bàbá wa Muhammad Sọ́ọ̀lì Ọlọ́run tó yìn, Ọlọ́run kò bá àforíjì wọn. Bákan náà bàbá wa Buhari Ọlọ́tọ̀ Àlàdé bàbá Ọ̀yọ́, ọkọ̀ Ọ̀yọ́ Ọ̀yọ́, àtùpà Atálọ̀ bàbá, àwọn náà wọ́n ti bẹ lọ́dọ̀ Ọlọ́run. Láàrin ọdún tó kọjá sí ilé ẹ̀dẹ́gbá, Ọlọ́run bá wa kẹ́ wọn. Báwọn ọmọ Ànẹ́bí Ádámọ̀ ṣe ń jẹ̀gbá ọ̀dọ̀ bá wọn. Bákan náà Sọ̀rọ̀lẹ́ Àdínì fún gbogbo Olúkòròdú, bàbá wa bàbá Aládìyẹ, Ọlọ́run kò bá àforíjì àwọn náà. So nínú àwọn tí wọ́n ń kó wa lórí ètò yìí ni. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, wọn ń tí wọ́n ṣe é lẹ̀, Aládì, wọn gbàgbé. That is a continuity lórí nǹkan tí wọ́n ṣe é lẹ̀. Bàbá wa the new Olówòrò elect, àwọn náà wọ́n ti dé, wọ́n ti ń continue ti bàbá wa Kábíyèsí tí wọ́n bá lọ. So àwọn bàbá Buhari Ọlọ́tọ̀ Àlàdé bàbá Ọ̀yọ́ yóò yọ ṣe sọ pé ohun tí bàbá ń ṣe òun náà láti wọ̀ ṣe lọ́wọ́ ṣe tí ó dì bẹ́ẹ̀. So we have to commend them. Àbúrò àwọn tí wọ́n ti lọ sọ́dọ̀ náà ni. Nínú àwọn tí wọ́n ti lọ sọ́dọ̀ náà, Alájà wa Fatima, that is táwọn náà wà ní Ìjẹ̀ṣà. So àwọn náà wọ́n ti lọ, Ọlọ́run kò bá foríjì wọn. Ìfẹ́ Dọ́là Supermarket, àwọn náà wọ́n ti lọ. And many others, Gáyé ṣe rí náà lò. Àmọ̀ kò bẹ̀ ni. Wàkọ́míyẹ̀mùdírí Fẹ́ràkò Bẹ̀lá lẹ́kọ̀ọ́ ìbọ̀lẹ́ẹ̀kẹ̀ láàlẹ́kọ̀ọ́ ha Bẹ̀lá Fẹ́ràkò. Kò sí bá ṣe pọ̀ tó káàdé padà lọ yàrá wa. Àmọ́ gbogbo àwọn tá a wí yìí, Ọlọ́run bẹ́ṣà kẹrin, Ọlọ́run bá yọ nísọ. Inshallah ká lọ inú ọjà lọ gbogbo àwọn tí wọ́n dúró ti wá nínú ọjà pátápátá both Oshodi and Lagos Island. Gbogbo wọn pátápátá náà la dúpẹ́ fún. Ẹ jẹ́ ká kọ́ ló ṣe Island ni ká làbí ṣe. Island, ok. Ẹ jẹ́ kí á mú látọ̀dọ̀ gbogbo wọn pátápátá látòkè nílẹ̀. Ẹ jẹ́ ń gbé láti ọ̀dọ̀ by six star Alhaja Shukra Modupeola Sonny Alias. Ṣáín ṣáín, àdúpẹ́ lọ́wọ́ wọn, Ọlọ́run kò bá wa dúpẹ́ fún wọn. Bákan náà, ìyálájẹ́ gbogbo Dòsùnmú, that is Alhaja wa Màrúfà Túndé Ọlọ́kọ́, àdúpẹ́ lọ́wọ́ àwọn náà, Ọlọ́run kò bá wa dúró tì wọ́n. Bákan náà, àdúpẹ́ lọ́wọ́ Alhaja Ṣerífà Àríkẹ́ Olúgbòdè, àdúpẹ́ lọ́wọ́ wọn. Alhaja wa Abiola Abẹ̀bí, àdúpẹ́ lọ́wọ́ wọn. Alhaja wa Yemtuz Yetus, àdúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà, Fashad, àdúpẹ́ lọ́wọ́ àwọn náà, Ọlọ́run kò bá wa dúpẹ́ fún wọn. Alhaja wa Cadmus, Alhaja wa Silas, Morayo Siriki, àdúpẹ́ lọ́wọ́ wọn. Bákan náà, àdúpẹ́ lọ́wọ́ bàbá wa Alhaja wa Chief Mu'inat, ìyàsúnà fún gbogbo ìlú Èkó. Alhaja Chief Mu'inat, Àlàkẹ́, Ṣọ́pẹ́yìn, ìyá àlùbáríkà, ìyá dáadáa, Ọlọ́run kò bá wa dúpẹ́ fún wọn. Bákan náà,
Yankanu, I do better or you. Baba, I do charge and I don't know. I'm a fair animation. Thank you very, very much. Bacana, I do better. Oh, I want to show you. Bacana, but in the fellow, I know I want to believe Island alone, not like the fellow, I want to be mainland. But the hour, Alhaja, I'm the last for no put up text fabrics. Solitex, Bacana, I do pray for you, that's Lagos Island. Fatima Tex, I do pray for you, Yapresi, Olokuba, I do pray, I'm Maluri, Bubba, my other Adam, and they want to pray, they want to pray, they want Maluri, I do pray for you. Bislam, I do pray for you, Omade Olowo, I want to do Alhaja Rashida, I want to do what? Benua, I do pray for you. Island Parabatalaja or Yemtus, Olusi, I do fellow war, along key over our duty work. Personal, I do fellow war, Princess Barabel, Yasurani Alakuru, I do fellow over. A fellow boon, dear to Baba, and I did see Daddy, a fellow boon, I do fellow over. I do fellow yourself for the girls I like you, I like to go higher. So we need to commend everybody. Inshallah. Alhajawa Sharifatu. Allah, inshallah. I do fellow or king antiseptic soap. I wonder what today. So Veleta Intercontinental is still as I do fellow. I wonder. So Bubba, I want to custard. Thank you. Checkers, mashallah, checkers. No, it's just a checkers. Mashallah. I like to be about more nutritious. But the nutrients is in member who go higher. Would that be about filling you see? One more patient. So, checkers, we need to appreciate you and thank you very, very much. Drinking your product or having your product is a very, very important. So, we need to commend you. Inshallah, only well as usual. I will know what it take for you. So only well, we need to appreciate you. I do follow you. To do a parapata, hello, Kuba, Sawani, sorry. I call up Mama Walajawa, Olori. I will know what it take for you. What it take for you. Roke, Ajaga. Tiwani, Ajiki Plaza. So I do fellow. I wonder what you are the color. What bed you are? Special Ramadan Park. So what's left? I wonder what it be, inshallah. Along Kubawa Yemkem International. So what it is as usual about product to be Salama to Dosun Foundation. That is our sister. And you know what you want to be done. Salama to Dosun. And you are the Osi Buhaya. Along with you, what a fine who. Aliyah. Then you should hear we have new names. So we need to commend them everywhere. Hello, Kubawa, I do prefer. Oh, my dear, no, why, Jarashida? Oh, Shadu, hello, Kubawa, Shadu. Hey, I like our Bibat. That's the should be. Yala Joshudi, so thank you very, very much. I do fellow or in. Bakana, I do get textile. That's in Lushudi. I don't know what to do. So I do fellow or in. I want to what to do. At our two or two day. And Jackie Guana, Yate, the man day, a key ruler, come out, worry, worry, worry. And you will come about him for day. I don't know what you give me. I don't know what you see, Daddy. Inshallah, all of Kofi and Berka. But Alajawa. Alhaji and Alhaja, Sunday, Jinadu, or Loko, Afinjo, Makwara, Tijanan, Illus,
mi baba oloko ah olorun tutu ni ka tun be loni eh yu na o tope olorun si ni oje baje ilu oloko ni baje ilori ni baje dosulosi ni baje eh ibi ti eri kokan wa tin je olorun ni jo baje so alaja wa ati won je yawo ya lati gugu dosulu alaja wa marufa oloko we need to commend you, we need to appreciate you. We're going to call to prayer. أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا gbọdọ̀ mọ retí ọjọ́ tí ọlọ́run ó bèrè pé ìjọ jíṣẹ́ alóhun jíṣẹ́ ọjíṣẹ́ fún wọn nítorí ọjíṣẹ́ fún wọn sí ìṣẹ́ sọ iṣẹ́ yẹn sọ kọ́kọ́ jẹ́ fúnra rẹ kò sẹ́ni tí ò mọ̀rọ̀ sọ kò sẹ́ni tí ò lè bí ọlọ́run ó fi àlùkùránì ó fi gba ìbínú ó fi gba gbogbo tó kù díẹ̀ kí à tó lára àwọn àfáà kí wọ́n lè bá ráyè jí sí ọlọ́run nígbàtí ẹ̀dá bá ti wà nínú mo sọ pé mo ti máa gé 90 máa gé kóònú ẹ̀ torí àwọn ọ̀rọ̀ tó lé ní ẹni lọ palẹkun ẹnìkan ò lè palẹ ẹnìkan rẹrin bàbá sọrọ níbi àwọn tó le a sì wàá fàdúrà sí pé kọlọ́run ó jọ ọ́
abẹrẹ fojì ẹ. Bí ọmọ bá ti di pé oṣù márùn-ún kọjá, látọ̀sù méje, o ní ọmọ ó ti máa jáde nínú ìyá rẹ̀ tí ó ti máa ṣeré lọ. Yóò sì máa padà wọlé. Tí ìyá rẹ̀ ò sì ní mọ̀. Tí ń bá kọwọ́ bọ bó ṣe ń ṣeun, á dẹ́rù bàyẹ̀ díẹ̀. Ṣùgbọ́n tí mo wí òun bó ṣe rí nù. N ó padà wá prúfù ẹ̀ tí ń bá déwájú ọ̀rọ̀ tí mò ń bá lọ yìí kí n tó tú sóra ẹ̀. Torí ẹ̀, àwọn dókítà ọmọ wípé ibi tí ọmọ ń wà nínú ìyá, ibì kan bẹ́ẹ̀ tó dẹ̀ gẹ́gẹ́ bí pílò. Bẹ́ẹ̀ ni mi, ó wà lẹ́bí òsì. Ẹ̀dọ̀ ẹ̀fùkù gbogbo ẹ̀ mọ̀ ara wọn. Ibi tí ń gbé rí ilé wà ń bẹ̀ tó jẹ́ pílò fún. Ṣùgbọ́n ìtí ńbẹ́ńbẹ́ tó jẹ́ ìwọ́, ó kọ̀ nẹ́ẹ̀tì mọ́sámà ni. Allahu akbar. Ibẹ̀ náà máa rọra sí díẹ̀. Mo fẹ́ tún fi pé mo dá yín sínú wàhálà. Tó bá yẹ pé kìí bá ṣe pé wàhálà yẹn ó ti dá wa sínú ẹ̀ àti wà nú ẹ̀ ni kò ní lo fi. Tó bá yẹ pé ayé là á ti ń pàdé wàhálà yẹn ni Ọlọ́run dá wa sínú ẹ̀ ni. Ọmọ ajáde, àwọlé ajáde, àwọlé asùn. Àwọn kan mí bẹ́tọ̀ máa ń ṣe tí mo fẹ́ sọ. Ìdí tá a fi láti bẹ̀rù Ọlọ́run mọ̀ ń sọ yìí. A sì láti rí pé tí nǹkan bá dà wa pẹ̀lú èèyàn papọ̀. Ká wo Ọlọ́run lára ẹ̀. Ọmọ wa wá ń bẹ̀ yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa lọ, yóò máa bọ̀, yóò máa lọ, yóò máa bọ̀. Mo ti gé àwọn nǹkan mẹ́ta mẹ́yìn o torí gbogbo àṣẹ yìí o. Àwọn eléèbó wọn kìíní kan wá ó wà sensitive. Yóò fi wá di àsìkò tí yóò wáyé. Tó bá wá di àsìkò tó fẹ́ wáyé, màláìka ó wà bá. Iye ìgbà tó yẹ kó lò níhìn ó ti tó. Màláìka wà bí léèrè pé nígbà tó ti débí ìyàwó ló ń jẹ ọ́ kò sí yà. Òun jẹ, òun mu, òun sùn, òun jẹrẹ lọ sí gbogbo nǹkan. Àláìkò wa bí léèrè wípé ta ní ṣe é? A ní Ọlọ́run ni. Ọlọ́run náà tó bá wá ní kọ́ ọ ṣe nǹkan kan ọ ṣe àbọ̀ ní ṣe é. Àwọn tó mú lẹ́lòmíì náà ló wọ́n ṣe. Màláìka wà bu omi. Màláìka ò ní
kan o ni ogboro kirun fo Olorun ani bodo mo se ki malaika o wa bomi si lowo yo si aluwala bi won ti sese dile malaika wa gbe won ju e malaika wa ni ma win ti n ba n wi tele mi malaika ma ni Allahu akbar onlogu be Allahu akbar ashhadu an la ilaha illa Allah ashhadu anna Muhammadar rasulullah sallallahu alaihi wasallam hayya ala salati hayya lil falahi قد قامت الصلاة قد قامت الصلاة الله أكبر الله أكبر لا إله إلا الله أعوذ بالله من الملائكة ملائكة هو بره فاتحة يوم كتلي فاتحة كان هو ملائكة هو ركوع ونور ركوع malaika o gberi ku oruku ono gberi ku oruku Allah malaika o feri kale eri ti ere ba fa fi kale ni o fi kale laye Allahu akbar la ilaha illa Allah subaki lati le so taya mamu di e to kale ba ma pe ko si bi kankan olo fo omo ti won ma bi ti ya re o ki nro mira omi ya ma jade omi aluwala ni labe ye omo kido to to kene ka kekere nbe on Allahu ta'ala anko ngoma ba bole bi yo apariwo pe eni ti wa waju mi da Allahu akbar yo ma اشهد ان محمد رسول الله
Signature Global. At Signature Global Real Estate, we know the process how to choose the right property. Choosing the right property can be confusing. This is why we are here, to assist you in every step towards the perfect investment in property. Signature Global is a multinational company of real estate professionals with more than 15 years of expertise. We have a team of professional property investment advisors with multilingual skills to ensure that your investment process is clear and comfortable for you. With Signature Global, you can find property of any choice, residential, commercial, flat, and bulk deal. We will help you to make a smart choice by providing all the necessary information and assistance. Hiring strictly to Dubai Land Department by law number 85 of 2006. We at Signature Global are committed to helping homeowners and property investors generally on a worldwide basis. We are headquartered in Dubai, UAE, with associate offices around the globe. Dubai real estate market is booming, and this is the right time to invest. And Signature Global Real Estate is the right choice on a way to a smart investment. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, Ash'hadu an la ilaha illallah, Ash'hadu an la ilaha illallah, أشهد أن محمد رسول الله أشهد أن محمد رسول الله حي على الصلاة حي على الصلاة حي على الفلاح حي على الفلاح الله أكبر الله أكبر لا إله إلا الله Salam alaikum warahmatullahi wabarakatuh. Oruko mi ni Alhaji Asiku ati mo dupe lafun yin. Shine shine. Olùdásílẹ̀ ilé iṣẹ́ Dupe Cosmetics Alpha ti a wà ní number 76 Nnamdi Asiku ní Shine Shine Plaza ní Kondo. Bye.
peach variants, then let us put into drink. Celebrate every moment. Checkers custard, no hard to make. Just mix the custard powder with small water or pour water we just boil. And as you say, it go con day thick. Checkers custard, this smooth and the smell de totori. Enjoy them with akara, masa, moi moi peas, or even plantain. Mommy, don't ready. Make you go for correct custard, where they nourish body. Better custard for every. Welcome to a brand new season of Maggie Diaries. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu. Marhaban Ramadan. Sunana Jamila Lawal. Barkanku da kuma sake saduwa a wannan sabon shirin mu na Magi Diaries. Life can be so beautiful. The joy we feel sharing with others. The fulfillment in following your passion. Dan karamin alheri na iya kawo babban canji. And resolve to stay healthy, to stay spiritually connected to Allah, da kuma nuna soyayya a wannan watan har fiye ma. Kyautatawa ba a Ramadan kawai ya tsaya ba. This season promises to be very interesting. My friends and I are going to be cooking and sharing. Kuma za mu zagaya Nigeria inda za mu ga girke-girke kala-kala daga Bauchi, Gombe, Kaduna, Kano, Jos har Maiduguri. We'll be right back. Mun haife ki, mun tarbiyyantar da ki. Mun ilmantar da ki. Yanzu kuma za ki zama bango rayuwar wadansu. Askira, asirin mai dai. Ramadan is here again. Have been up and about preparing for Ramadan. So, yeah, okay, Syria, Ramadan, don't